ati bin pe ya mi ala kere lodun ko ala dupe fun ninu owo galafia ke ti shamodun o ala ke ade chukwu bi ati bin pe ade bin pe le lodun ko ala dupe fun o ninu owo galafia ke ti shamodun oju lari oni ikorin kiyan ti o feran e ya mi ala ke oni mi lokan ko fe mi denu ala se peri we cookery services ade bin pe director Olanike Dairo School ni Lagos Island ni nuwo alafia ke ti shamodun o alake adejumo bi ade bin pe le lodun ko ala fun wa fun ni nuwo alafia ke ti shamodun o mama to bi yin lo sadura ya wa meme mama ni ke kun fayo ene kun lowo toro mo ni e o soju mi bi mo se nfe igbagbo mi ni pe wa seyin bojo badale o iyawa meme mama won ni igbagbo mi ni pe wa seyin bojo badale ninu owo galafia ni ko ti samodun o alake adejumo bi ade bin pe le lodun ko maladupe fun ninu owo galafia ninu owo galafia ke ti samodun ninu owo galafia ke ti samodun ami ninu owo galafia ni ke ti samodun ninu owo galafia ke ti samodun long life and prosperity fade bin pe igbadun odun komo ni ke pe laye long life and prosperity fade bin pe igbadun odun komo ni ke pe laye ori tese laye nroyin ni mo gbo alasunmo aladugbo wale ni re ni e awon osise ile we wa olani ke daido won testify adejumo bi ade bin pe won dara ni wa won se barin won se bade berin we ku ketri services awon osise awon osise won won lala ke la dun barin oni to si mo eyi ni mo gbọ́ tọrọ ẹ̀mí kíkún fàdé bí n pé torí pé ẹ̀mí ẹ̀ bá gùn yóò sì fọlá sójú lárí lára long life and prosperity fàdé bí n pé ìgbà ọdún ọdún kan mà ní kẹpẹ láyé lọkọ yé wá ń dé apá àtìrà tó ní ẹpẹ láyé ọ̀rẹ́ ìṣọlá pẹ̀lú rẹ̀sì fún gbogbo NAFS ní Lagos State adumade ìyájẹ wá sí o bàmí ọláìtàn ọgá wa ni pẹ̀lú ṣàfẹ́sì fún gbogbo NAFS ní Lagos Island scholastica nwanze ló ní nkeyin pé o ìgbà ọdún ọdún kan mà ní o kẹpẹ láyé long life and prosperity fàdé bí n pé o ìgbà ọdún ọdún kan mà ní o kẹpẹ láyé àti fọláṣadé sọ pé gbọdún ọdún kan mà ní o kẹpẹ láyé ìgbà ọdún ọdún kan mà ní o kẹpẹ láyé sísá títí láyọ ló ní sọ wípé o ìgbà ọdún ọdún kan mà ní màmá kẹpẹ láyé o ìgbà ọdún ọdún kan mà ní o kẹpẹ láyé. alákẹ́ wọlé sí gbogbo aṣọ ló yẹ bálànà kẹbà wọlé sí o gbogbo aṣọ ló yẹ ikú ò ní bọ́ṣọ lọ́rùn ẹ màmá wa àrùn ò ní bọ́ṣọ lọ́rùn ẹ rùn alákẹ́ wọlé sí gbogbo aṣọ ló yẹ adé bí n pé wọlé sí gbogbo aṣọ ló yẹ báadé bí n pé bá ọ̀sán ọ̀sán o gbogbo aṣọ ló yẹ o ikú ò ní bọ́ṣọ lọ́rùn ẹ màmá wa àrùn ò ní bọ́ṣọ lọ́rùn ẹ o alákẹ́ wọlé sí gbogbo aṣọ ló yẹ. ojú larí mo fẹ́ ṣàdúrà màmá wa kẹ́ ẹ ṣàmì o adé bí n pẹ́ adéjùmọ̀ ẹni táyé rí táyé ṣàdúrà fún torí iṣẹ́ tó gbé dání torí pọ́nmọ́ lẹ́yìn kristi ni o ẹjẹ́ ń ṣàdúrà fún dáadáa. mọ́mí sọ fún ọlọ́run pé o ti ń kọdún yẹn bọ̀ bàbá ẹ kọdún yẹn kó pé o ẹ ti ń kọdún yẹn bọ̀ lórí màmá adé bí pé ẹ kọdún yẹn kó pé 150 ló ń lọ. ẹ ti ń kọdún yẹn bọ̀ bàbá ẹ kálákà pé o ẹ ti ń kọdún yẹn bọ̀ láyé mọ̀ bàbá ẹ kálákà pé 150 pẹ̀lẹ́ ni mo tọrọ fún ọ.
Baba e kalaka pe o. E ti kodun ye bola e mo. Baba e kalaka pe. E ti kodun ye bola. To ba je pe le je fresh ni. Baba e kalaka pe o. Mo ti kini ranse. Sunset continent, Tonova, Jacobo, Tom, Cacao, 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 Baba, Cala, Capo, Etin, Porto, Ebola, Emo, Baba, Cala, Capo.